dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ àlàáfíà rẹ̀ sọnù mọ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ìwọ mo gbé ga mi lógo, ìwọ mo fi gbogbo ògo mi fún, gbogbo ọlá lórí ayé mi, nínú ayé àwọn ọmọ mi. Let's thank him. Ọlá rẹ̀ lórí ayé rẹ̀ lónìí. Ẹ ká dúpẹ́ ọlá Ọlọ́run lórí ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ṣe pé Ọlọ́run ò ṣe fún ọlá rẹ̀ lórí ayé mi, fún ọlá rẹ̀ nínú ilé mi, fún ọlá rẹ̀ lórí iṣẹ́ mi. O ṣé o, o ṣé olùgbàlà, o ṣé bàbá mi, o ṣé Ọlọ́run ìwòsàn, o ṣé alágbára gíga. Thank you for your love. Thank you for your grace of your spirit. Thank you for your grace of your spirit in my life, in my home, in my heart, oh God. I know fún ìgbàlà ọkàn mi. We thank you. We honor you. We worship you. We exalt you. We thank you for what you are doing. We honor you for all that you are doing. Àyàn fún tó ń ṣe. Àyàn fún iṣẹ́ rẹ̀. Lord, we thank you. Lord, we honor you. Lord, we honor you. Lord, we worship you. Dúpẹ́ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. O ṣé o, o ṣé olùgbàlà, o ṣé olùwòsàn, o ṣé alágbára ńlá, Ọlọ́run tó pọ̀ nípa tàgbà. Thank him. Ẹ ká dúpẹ́. Jésù ṣé. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi mo yìn ọ́. Mo gbé ọ ga. Kí ni fi dúpẹ́ oore tó ṣe fún mi? Kí ni fi san rírì rẹ̀ nínú ayé mi? Let's thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣe o. Ó dúró láéláé. Ká fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí pé ó ṣe o. Nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ikú, ọba tó gbà ọ́ lọ́wọ́ àrùn, ọba tó jẹ́ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àìṣe fún ayé rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. I'm here to lift our voice before you. We are here to praise you. We are here to honor you. I'm here to thank you. I'm here to bless you. I'm here to glorify your name. Wọ́n á dúpẹ́ orí rẹ ní. Orí rẹ nínú ayé mi o. Orí rẹ lórí mi o. Orí rẹ nínú ọ̀nà mi gbogbo. Orí rẹ nínú ayé ọmọ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Pé a mọ rírì rẹ̀. Let's show that appreciation out to him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Pé a mọ rírì orí rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run mo mọ rírì orí rẹ̀ nínú ayé mi. Ọlọ́run mo mọ rírì orí rẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa a mọ rírì orí rẹ̀ nínú ilé wa. A mọ rírì orí rẹ̀ nínú ayé ọmọ wa. A mọ rírì orí rẹ̀ lórí ilé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé a mọ rírì orí rẹ̀ nínú ayé wa. Olúwa mo dúpẹ́ o. Pé mo mọ rírì orí rẹ̀ nínú ayé mi. Jésù ṣé. Ọlọ́run mi ò ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé. Jésù ṣé. Alágbàwí ẹ̀dá ó ṣé o. Lift your voice, join the host of heaven and to give that praise to God. Ẹ ká join tàwọn ti ọ̀run. Ó ṣé o. Ó ṣé o ṣé o ṣé o ṣé o. Ó ṣé o ṣé o ṣé o. Father, we thank you. Ó ṣé. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kórìkì orí rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. Ọwọ́ rẹ̀. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kórìkì
Thank you, sir. Oh, Baba mi, oh, my shield, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Jésù ṣé o, kábíyèsí yìí. Jésù ṣé o, ayọ̀. Father, we thank you. Glory. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kọ̀ nípa tàgbára. Father, we thank you, Lord Jesus. Jésù ṣé. Ọba o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. I thank you. We will honor you. There is no one like you. Èmi ó dúpẹ́ gbogbo ayé gbé ga. Àǹgẹ̀ lẹ́wọ́ lẹ̀ fún. Àǹgẹ̀ lẹ́wọ́ lẹ̀ fún. Lord, I thank you. Father, we thank you, Lord Jesus. We honor you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ Jésù nínú ayé rẹ̀. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa gbé ọ̀gá. Ọlọ́run mi mo yàn ọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti pinnu kó ṣe nínú ayé rẹ̀ lónìí. Let's thank the Lord for what God has planned to do in your life. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ti pinnu kó ṣe nínú ayé ọmọ rẹ̀. Let's thank Him for that plan of God concerning your children. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe. We honor you, God. We honor you, God. We worship you. Exalt Him. Magnify Him. Thank Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run fún ayé wa. Jesus, we thank you. Jesus, we honor you.
Jesus, we worship you. Ìwọ la yìn lógo. Thank him for that love of God. Fún ìfẹ́ Ọlọ́run. Let's thank him for that grace of God. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run mi ò ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ yìí. Ọba tó lè kí ìbànújẹ́ wọlé tó ayé rẹ̀. Ọlọ́run mi ò mọ̀ ṣe. We thank you, God. We honor you, God. We worship you. Wọ́n la gbéga, wọ́n la fi gbogbo ọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Fún tó kó àṣẹ́nu ayé mi nínú àdúrà yìí. For what you have promised that you will do in my life in this prayer. Ohun tó di ṣèlérí kó àṣẹ́nu ayé ọmọ mi. Let's thank him for what the Lord Jehovah God has promised that he's going to do in your life and life of your children. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ohun tó ti pinnu. Ó máa pinnu pé òun ó ṣe inú ayé rẹ̀. He has determined to do great things concerning you. Ọlọ́run ti pinnu pé òun ó ràn ayé rẹ̀ lọ́wọ́. Ẹ ká dúpẹ́ pé Olúwa mi pé kó pinnu láti ràn mí lọ́wọ́. Ọlọ́run mo yìn ọ́ pé o ti pinnu láti ràn gbèjà mi. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run mo yìn ọ́. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Dúpẹ́ orí Ọlọ́run pé Ọlọ́run ti pinnu. Thank you, Lord. Mo yìn ọ́. Jésù ṣe tó báyé mi dé. Mo sì dúpẹ́ bí tó mú ayé mi lọ. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Mo yìn ọ́, mo yìn ọ́. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Gbogbo. I'm here to thank you. Wọ́n ní wọ́n dá gbogbo èèyàn padà fún. Gbogbo ọlá àti orúkọ rẹ̀. Thank you, Jesus. In Jesus' name, our Lord, we let us begin to ask him to forgive every sin in our heart. Ẹ pé orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sin that will not allow me to experience your power. Ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ kí ológo wọ Ọlọ́run yìí. Ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ ká dúà mi gbà. Ẹ já gbà ládùà. All my sins, O God. Ẹ pé orúkọ Jésù. The Lord God of heaven to forgive those sins. Olúwa yà mí símọ́. Ẹ̀yin ọ̀run ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him. Olúwa dárí jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ já gbàdúà. The Lord God of heaven to forgive all your sin. Olúwa dárí jì mí. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtà pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus cleanse me. Wash away my sin. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá gbàdúà. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. All my sins before you, all my sin before you, God. Ẹ̀jẹ̀ gbàdúà. All our sin before the Lord. All our sin before him. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Níwájú Ọlọ́run Olúwa dáríjì. Olúwa yà mí símọ́. Ask him to wash you. Olúwa yà mí símọ́. Olúwa yà ayé mi símọ́. Ẹ̀jẹ̀ àgbàládùà. Pé kí Ọlọ́run kó yà ọ́ símọ́ lọ́wọ́ báyìí. Ẹ pé orúkọ Jésù. Olúwa yà mí símọ́ lọ́wọ́ báyìí. Agbára dídí fi yà mí símọ́. Olúwa yà mí símọ́. Ya ọkàn mi símọ́ fún ìwọ Ọlọ́run. Ẹ̀jẹ̀ àgbàládùà. Pé kí Ọlọ́run kó yà ọkàn wa símọ́ fún. Ó yẹ sọ́dàdùà. Olúwa yà ọkàn mi mọ́ fún ọ. Ẹ sọ fún Jésù. The Lord Jehovah God to wash us. Olúwa yà mí símọ́. Agbára ọ̀rẹ́ kó wọnú ayé mi. The power of your word enter into my life. Agbára ọ̀rẹ́ kó wọnú ayé mi. The power of your word enter into my life. Agbára ọ̀rẹ́ kó wọnú ayé mi. Ní orúkọ Jésù. Agbára ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé rẹ̀. Ẹ jẹ́ àgbàládùà. Olúwa jẹ́ kí agbára ọ̀rọ̀ rẹ̀, the power of your word enter into my life. Agbára ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé ọmọ mi. Somebody pray the power of the word of God. Ní orúkọ Jésù kó wọnú ayé wa. Agbára ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé wa. Ẹ jẹ́ àsọdàdùà. Rasandia. Kàlíàmà síndòlèbò. Ẹ jẹ́ àgbàládùà. Agbára ọ̀rọ̀ kó wọnú ayé wa. Agbára ọ̀rọ̀ tí ń tó orí ẹni sí. Wọnú ayé wa. Agbára ọ̀rọ̀ rẹ̀ tí ń gbé orí ẹni lékè. Ó yá bolẹ̀ wàṣẹ́. Ẹ jẹ́ àgbàládùà.
Agba ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa wá o. The power of the word of God. Agba ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù kó wọnú ayé mi. Agba ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Agba ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ẹ jẹ́ á sọ dàdúà. Agba ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Olúwa Ọlọ́run alààyè. Agba ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ẹ jẹ́ á pe Jésù. Ó yá màmá gbàdúà. Bíbí agbára ọ̀rọ̀ rẹ wọnú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Agba ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi o. Lórúkọ Jésù wọnú iṣẹ́ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa orúkọ Ọlọ́run mo sátọ̀ wá ní àṣálẹ́ yìí. Father, I run to you tonight. Olúwa mo sátọ̀ láṣálẹ́ yìí. Father, I run to you tonight. Ó yá gbà mí ní àgbàtán. Deliver me totally. Àgbàtán ló wà àgbáyé mi. Olúwa gbà mí. Ẹ jẹ́ àgbàládùá. Olúwa I run to you tonight. Olúwa mo sátọ̀ wá ní àṣálẹ́ yìí. Ọlọ́run wà lánàá ó gbàdúrà sẹ́ pé Olúwa mo sátọ̀ wá ní àṣálẹ́ yìí. Àgbàtán ni kò gbáyé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ẹ pé Jésù nànà màkú ṣèkèrè bọ̀. Ẹ já pé Jésù yẹ o. Olúwa I run to you tonight. Olúwa mo sátọ̀ ọ́ ní àṣálẹ́ yìí lórí ọmọ mi. Ní orúkọ Jésù lórí ọmọ mi. Olúwa mo sátọ̀ wá. Àgbàtán ni kò gbà mí. Can you lift your voice and pray? Ẹnìkan gbà ládùúà pé kó gbà ọ́ lágbàtán. Ọlọ́run gbà mí lágbàtán lónìí o. Jésù gbà mí lágbàtán lónìí o. Lórí ọmọ mi gbogbo. Olúwa gbà mí lágbàtán lónìí. Àgbàtán ló gbọ̀lẹ́ o. Masaida. Somebody pray. Open your heart to pray. Ask him to deliver you totally tonight. Save me totally. Save me. Àgbàtán ni kò gba ayé mi lọ́wọ́ ogun alénika yìí ní orúkọ Jésù lọ́wọ́ ìpòrúwó ọkàn yìí. Somebody pray. Totally deliver me. Ẹ jẹ́ àgbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ó gbà mí lágbàtán ni. Ó yá màmá orúkọ Jésù yẹn. Ó gbà mí lágbàtán lórí ọmọ mi lórúkọ Jésù. Lórí iṣẹ́ mi gbogbo. Ẹ pé Jésù sẹ́. Olúwa wàá gbà mí lágbàtán ni. Ara sandilebo. Ẹ pé Jésù. Olúwa wàá gbà mí lágbàtán ni o. Ẹ pé orúkọ Jésù. Olúwa wàá gbà mí lágbàtán ni. Àgbàtán wàá gba ayé mi. Àgbàtán wàá gba iṣẹ́ mi. Lọ́wọ́ ogun alénika. Lọ́wọ́ ogun alénika yìí. Ní orúkọ Jésù. Lọ́wọ́ abaláyọ̀ jẹ́. Àgbàtán ló gbà mí ni. Ọlọ́run gba àwọn èèyàn yìí o. Jésù gba àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù. Olúwa gba àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ìpòrúru ọkàn. Ó yá. Fradayaba. Ẹja àgbàlagbà. Àgbàtán wàá gba ayé mi o. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun tó fẹ́ kí ayé ẹni gbérí. Ní orúkọ Jésù. Ask the Lord to deliver you totally tonight. Ní orúkọ Jésù. Lọ́wọ́ alẹ́nìká. Ní orúkọ Jésù. Ó yá gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ọmọ náà lánàá ó gbàdúà. Deliver me, O God. Deliver me, O God. Bá pe Jésù from that power of failure, from that stagnancy. Lọ́wọ́ ìbànújẹ́ yẹn o. Lọ́wọ́ agbára yẹn. Olúwa gbà mí. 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 Somebody pray. Ask him to deliver you. Àgbàtán wàá gba ayé mi. Àgbàtán ní orúkọ Jésù. Àgbàtán wàá gba iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ayé ọmọ mi dọ́wọ́ rẹ bàbá. Bá ń gbà lágbàtán. Ìwọ ogun ìfàsẹ́yìn. Ìwọ ogun ìdádúró. Ní orúkọ Jésù. Somebody pray. That battle. That Lord God ẹ̀wọ̀n. Ogun tí wọ́n gbọ́ màmá ò lágbá lórí rẹ̀. Ní orúkọ Jésù. Olúwa gba àwọn èèyàn ní àgbàtán ni. My Lord and my God. Olúwa gba iṣẹ́ wọn lágbàtán. Olúwa gba ìṣílẹ̀ wọn lágbàtán. Àgbàtán kò gba ayé wọn o. Ní orúkọ Jésù. Olúwa gba wọn ní àgbàtán. Ask the Lord, my Father. Olúwa gbà mí ní àgbàtán. Lapatole me shandelebo. Rapetule me gelebo. Lapendelebo gabo. Ẹgbà ládùá. Àgbàtán wà gba ayé mi. Ó yá màmá pé orúkọ Jésù. Ó yá ṣiṣẹ́ agbára kó gbà mí lágbàtán. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ ayé mi lónìí. Ẹ pé orúkọ Jésù. Ṣiṣẹ́ ìwòsàn ayé mi lónìí. Somebody pray. Ní orúkọ Jésù.
ṣiṣẹ́ ìwòsàn ayé mi lónìí ní orúkọ Jésù. Ask the Lord to do it. Iṣẹ́ ìtúsílẹ̀ ayé ẹ lónìí ní orúkọ Jésù, lọ́wọ́ ogun alẹ́ká ní orúkọ Jésù, lọ́wọ́ ogun kò ṣeé ṣe ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ìjákulẹ̀ yẹn. Let God do the work of your life today. Ask the Lord, Father, Mataria Makopa, do the work of my life today. Ẹ ṣiṣẹ́ ayé mi lónìí o ní orúkọ Jésù. Ẹ ṣàṣepé iṣẹ́ mi lónìí. Ọmọ Ọlọ́run ló gbàdúrà ní ibo ló wà ní orúkọ Jésù. Olúwa iṣẹ́ parí iṣẹ́ ayé mi lónìí o. Our Father completed. Kò gbúdọ̀ bá mi jáde, kò gbúdọ̀ bá mi jáde, kò gbúdọ̀ bá mi bẹ́ẹ̀ ni kò gbúdọ̀ bọ́ jáde ní orúkọ Jésù. Kò gbúdọ̀ bá iṣẹ́ rẹ jáde ní orúkọ Jésù. Kò gbúdọ̀ bá ilé mi jáde. Olúwa parí iṣẹ́ ayé mi lónìí ní orúkọ Jésù. Parí iṣẹ́ ayé ọmọ mi lónìí. Ask the Lord to complete it. Ask the Lord to finish it. Olúwa ẹ parí ẹ̀ lónìí. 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 Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Oya oya ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ọwọ́ rẹ̀ dà. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Arákùnrin yẹn, Ọlọ́run ó wáyé rẹ̀ sọ́sẹ́ o. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ogun kan ò lélẹ́lẹ́ ó ní Jésù mọ̀ ṣá. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ẹni tó bá bàdé fáyé kíkẹ́ la ó gé. Oya ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Alágbára ni o. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Oya ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Orí ìwà o. Ogun kan ò lélẹ́lẹ́ kí Jésù mọ̀ ṣá. Ìrọ̀kọ̀ tó bá bàdé kíkẹ́ la ó gé. Ẹ porúkọ ó wọlé lónìí. Let it be over tonight. Olúwa tó wọlé lónìí tó parí lónìí. Let it be over tonight. Ẹ porúkọ Jésù. Let it be over tonight. My year of toiling, my year of parabulating, my year of deny. That years of deny that enemy have denied you. Ẹ porúkọ Jésù. Olúwa yóò tán ní let it be over tonight. Òní ni fi òpin sí fáyé mi. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run lè fi òpin sí ogun náà. Ìwọ tó gbọ́ kan ò lè fún ọ. Ó yẹ porúkọ Jésù. Let it be over tonight. Ẹ jẹ́ ó parí lónìí. Ẹ jẹ́ ó parí lónìí. Ẹ jẹ́ ó tán lónìí. Nínú ayé mi. Nínú ayé ọmọ mi. Ẹ porúkọ Jésù. Rìsádà bá kún tayaba. Ó yẹ màmá porúkọ Jésù. Ẹ jẹ́ ó parí lónìí o. Ẹ jẹ́ ó tán lónìí. Ní orúkọ Jésù. Let it be over today. Ẹ jẹ́ ó parí lónìí. Ẹ jẹ́ ó tán lónìí. Ìwọ ogun gbèsè tó ń dá ayé mi láàmú. Ó yá. Ìwọ ogun gbèsè tí ń dá ayé ọmọ mi láàmú. Tó ń dà mí láàmú. Ẹ jẹ́ ó tán lónìí. Ẹ jẹ́ ó parí lónìí. Ní orúkọ Jésù. Ẹ fòpin sí lónìí. Ó yá màmá ńlá ní ó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi ẹ jẹ́ ó tán lónìí o. Lónìí let it be over today. Ní gbogbo ìdààmú ọmọ mi. Dàtà pàtàyàmà. That very thing that troubles you are. Gbogbo ìdààmú ayé mi. Ní orúkọ Jésù. Gbogbo ìdààmú iṣẹ́ mi. Olódùmarè. Olúwa. Bàbá. Let it be over today. Ẹ jẹ́ ó tán ní òní ìní. Òní ni kó bá ń fòpin sí. Òní ni kó bá ń fòpin sí.
òní ni kó bá mi ṣe aláṣẹ wọlé o ní orúkọ Jésù. òní ni kó bá mi ṣàṣepé o today ní orúkọ Jésù. òní ni kó fún mi ní ìṣẹ́gun. ó yẹ kí ó tán lónìí o. ọmọ náà lanu gbàdúrà ẹ pé Jésù kó tán lónìí, kó tán lónìí. gbogbo tó ń dààmú ọkàn mi, gbogbo tó yọ ayé mi lẹ́nu ní orúkọ Jésù. gbogbo tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ, gbogbo tí ò jẹ́ kí n rí gbígbà ní orúkọ Jésù. ẹja gbàládùá Olúwa yóò tán lónìí. let it be over tonight. ẹ fi òpin sí gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. lábẹ́ májẹ̀mú ìfàsẹ́yìn, lábẹ́ gbára tí ń fa ayé mi, lábẹ́ májẹ̀mú yẹn, whether you have entered that covenant through your father or by your action, tẹ́ pé ìyẹn ti wọnú májẹ̀mú lọ and is holding you, is denying you of that blessing. èyí sọ pé ó ti fún orí ayé ẹni. ẹ jẹ́ àgbàládùá lábẹ́ májẹ̀mú tí mo wà tí ń bá rí jẹ́. Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. májẹ̀mú yẹn kó di asán o. májẹ̀mú tí ń bá rí jẹ́ mi lọ́wọ́, that covenant that will not allow my progress. májẹ̀mú tí ò fà ìgbà ìtẹ̀síwájú ayé mi. Olúwa tẹrí ẹ̀ bá lónìí. májẹ̀mú tí ò jẹ́ kí n fọ ògo jáde. Olúwa tẹrí ẹ̀ bá lónìí. májẹ̀mú ajáde lónìí. ẹ orúkọ Jésù. májẹ̀mú ajáde lónìí. ó yá. májẹ̀mú ajáde lónìí. ẹ orúkọ Jésù. májẹ̀mú abaniláyọ̀jẹ́, that covenant, májẹ̀mú ajínigbé yẹn ìtúwànú ayé mi, ẹ já orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́ o. májẹ̀mú yẹn parẹ́ nínú ayé mi lónìí. ẹ já gbàládùá. Olúwa jẹ́ kí májẹ̀mú yẹn di asán nínú ilé mi lónìí. ó yá àmọ́ ńlanu. ẹ gbàládùá. this covenant in my life be over. májẹ̀mú yẹn di asán. májẹ̀mú yẹn parẹ́ nínú ayé mi. májẹ̀mú ajínigbé, májẹ̀mú agbére sálọ, that covenant, májẹ̀mú tá a ti ayé mi sí under that covenant knowingly or unknowingly. májẹ̀mú tí mo wọ̀ lọ èyí wá ń jayé mi lógun ní orúkọ Jésù. nípa ojú oorun lójú àlá, nípa ìṣe okun tó bá jẹ́, everything that covenant that you have entered that is robbing you, èyí tó dá ayé mi dúró, èyí tó gba ògo sọnù lọ́wọ́ mi, lábẹ́ májẹ̀mú yìí ẹ̀yin ogun ọ̀run ẹ tú mi lẹ̀ ní orúkọ Jésù. ẹgbẹ̀ mi níjà, ẹ jà fún mi. Orí àsáìdà, orí àmàsáìdà, ẹ pọ orúkọ Jésù. májẹ̀mú yìí di asán o. májẹ̀mú yìí di asán o. májẹ̀mú yìí lórí ayé mi di asán. májẹ̀mú yìí lórí iṣẹ́ mi di asán. májẹ̀mú inú ayé ọmọ mi di asán. májẹ̀mú abaniláyọ̀jẹ́ yìí, májẹ̀mú gbèsè ní orúkọ Jésù. ikú àìtọ́jọ́, gbogbo agbákágbá, àmàsáìdà. Oh, somebody pray. Bí kò Olúwa kó pa májẹ̀mú yẹn jẹ́ lórí rẹ lónìí, lórí rí ayé rẹ lónìí, lórí rẹ kí májẹ̀mú yẹn di asán, lórí mi. Oh, bàbá aláìlẹ́ dá kó lábí destroy. májẹ̀mú afanisẹ́yìn that is robbing you of your blessing all this while. Ètí ń jà olólè òwe yẹn láti ijọ́ yìí lábẹ́ májẹ̀mú tí mo wà. ẹ̀yin ogun ọ̀run ẹ fà mí jáde bẹ̀. mo bọ́ lónìí o lórúkọ I'm free today. lábẹ́ májẹ̀mú ìnira from that covenant of suffering. láyé májẹ̀mú àmúbọ́ ayé mi kú mbẹ̀ ní orúkọ Jésù. gbogbo agbára tó gbé mi bẹ̀ wọlé lọ. Somebody pray. Rapatoriaba. Under that covenant of failure, let my life be free. ayé mi gbòmìnira, ayé ọmọ mi gbòmìnira ní lónìí ni mo bèrè fún òmìnira ayé mi. ẹ jẹ́ orúkọ Jésù. lónìí ni mo bèrè fún òmìnira ayé mi. lónìí ni mo bèrè fún ìtúsílẹ̀ ayé mi. Tonight I ask for my liberty. Somebody pray. lónìí ni mo bèrè fún ìtúsílẹ̀ ayé mi. lọ́bẹ̀ májẹ̀mú ajírégbé táyé gbáyé mi sí. lọ́wọ́ májẹ̀mú abaniláyọ̀jẹ́ ẹ pe orúkọ Jésù. ó yá ayé yín kó kò mẹ́. ayé ọmọ kó kò mẹ́. Let your life leave that place now. ayé yín kó kò mẹ́. lábẹ́ májẹ̀mú gbèsè gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe. ẹ̀yin agbára yìí, gbogbo agbára the spirit of impossibility, wo agbára tí ń báyé mi díje, wo agbára tó kò ṣeé ṣe tó ń báyé mi fínra, wo agbára má ga má débẹ̀, agbára má ṣe rere ní orúkọ Jésù. lábẹ́ májẹ̀mú yìí ogun ọ̀run ẹ gbà mí. ẹ mú májẹ̀mú ẹ sọ di asán. Destroy it, oh God. ní orúkọ Jésù. Destroy it, oh God. ẹ pọ orúkọ Jésù. bà májẹ̀mú yẹn jẹ́ o. bà májẹ̀mú yẹn jẹ́ o.
Bàkàtórí àbámájẹ̀mú yẹn jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Somebody pray. The Lord is about to destroy that covenant over your life. Ẹ po orúkọ Jésù. Olúwa bá májẹ̀mú ìjẹ́. Májẹ̀mú tí ń da ayé mi lẹ́nu. Somebody pray. Ẹ̀yin ọ̀run ẹ bá ń bá májẹ̀mú ìjẹ́. Ẹ sọ agbára ìdí asán ayé mi. Ẹ bá mo kùkù jẹ́ ní ayé ọmọ mi. Níbo lẹ wà? Ẹ gbà ládùúgbà. The Lord God of heaven to destroy that covenant. Àkókò ìdó ní orúkọ Jésù. Ìwọ májẹ̀mú adé ayé ẹni mọ́lẹ̀. Májẹ̀mú tí ò fẹ́ kí n kọjá. Open your mouth and begin to declare. Begin to speak by the authority of the Lord. Begin to speak by the power of the Lord. Those things that is holding you, robbing you of God's blessing. Ètò ń jà olólè orí Ọlọ́run. Ìkàpá agbára yìí, agbára májẹ̀mú, ajá ayé ẹni sí wòwò ní orúkọ Jésù. Oya. Aya makuta yaba. Aya makuta laba. Ori amasti laba. Ẹ gbàdúrà májẹ̀mú yìí kó bẹ̀ sí dasán nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù lórí ilé àwọn èèyàn yìí. Ẹ pe Jésù gbogbo èèyàn. Olúwa bà májẹ̀mú ìjẹ́ lórí ayé mi. Olúwa bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ Olúwa mú mi bọ́ lónìí. Mú mi jáde. Father, let me be free tonight. Let me come out. Olúwa mú mi bọ́ lónìí. Olúwa mú mi jáde. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó mú ọ bọ́ lónìí. Let my life be free. Olúwa mú mi bọ́ lónìí. Olúwa mú mi jáde. Ó lè ṣe é. Ó lè mú ọ bọ́ lónìí. God Almighty. Ó lágbára. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́rùn mi. Gbàdúrà. Ọba ńlá ńlá lọ́rùn mi. Jésù. Ọba ńlá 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 lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ́rùn mi. Alágbára gíga o. Oya o. Ìrànwọ́ rẹ̀ là ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ìbùkún rẹ̀ là ń bẹ̀rẹ̀ fún Olódùmarè. Ìgbòsè rẹ̀ là ń ké pè ọ́ fún bàbá mímọ́. Bàbá ó lágbára láti sọ̀rọ̀ bí ìdáyọ̀ o. Ọba ńlá ńlá lọ Jésù. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Aláṣepé ni. Ọba ńlá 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 lálùmọ̀ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ bí ìdáyọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ bí ìdáyọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ẹ porúkọ Jésù ní Ọlọ́run láyé. Ṣiṣẹ́ rẹ̀ nú ayé mi. Ṣàṣepé iṣẹ́ rẹ̀ nú ayé mi. Father, complete your work. Ìwọ ogun igi ìdábùú. My power that is blocking away my blessing. Ìwọ agbára tí máa ń dènà àdúrà ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí ní wọlé lọ lórúkọ Jésù. Agbára tí máa ń jani lólè lónìí wọlé lọ. Agbára èyí tí máa ń jẹ́ kó tó máa fẹ́ dójú ti ayé ẹni lónìí wọlé lọ ní orúkọ Jésù. Ìwọ agbára tí ò fẹ́ fèrè fún ayé mi yìí. Agbára tí ò fẹ́ gbà mí láyè àti gbàdúrà. That power that don't want to allow you to move forward. Ìwọ agbára tí ò fẹ́ kí n tẹ̀wájú ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ora. Olùgbàlà yóò agbára ẹ̀ kó pòrà. Let that power disappear. Let that power disappear. In your life, that power enslaving your life, enslaving your dream. Wàá gbà tí máa ń jà mí lólè. Wàá gbà tí máa ń jíde gbé mọ́ mi lọ́wọ́.
ìwà agbára tó ní kò ní ṣeé ṣe ní orúkọ Jésù lórí ayé mi lórí ayé ọmọ mi ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa pòórá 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 Olúwa ní orúkọ Jésù Olúwa jẹ́ kékeré ní tàrí àbàkà rasẹ́ńtìrìkò ẹgbàládùá Olúwa yóò pòórá agbára kó pòórá nínú ayé mi kó má ṣiṣẹ́ mà lórí ayé àwọn mi kó má ṣiṣẹ́ mà ní orúkọ Jésù kó má ṣiṣẹ́ mà nínú ayé rẹ lónìí agbára yẹn kó má ṣiṣẹ́ mà ohun yẹn kó má ṣiṣẹ́ mà nínú ayé rẹ wo ohunkóhun ìwọ agbára kágbára ìwọ ètekéte nínú ayé mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù Olúwa mo fẹ́ ìgbèjà ọ̀run I want heavenly divine intervention ẹ gbè mí níjà ẹ ràn mí lọ́wọ́ níbi tí ìrètí ti pín ẹ jẹ́ àgbàlagbà bí kí Olúwa kó gbè ọ́ níjà bí kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́ níbi tí ìrètí ti pín ẹ pé orúkọ Jésù Olúwa ràn mí lọ́wọ́ Olúwa gbè mí níjà níbi tí ìrètí ti pín fáyé mi ẹ jẹ́ sọ fún Jésù mi tẹ́wà Olúwa ràn mí lọ́wọ́ Olúwa gbè mí níjà níbi tí ìrètí ti pín yẹn ẹ pé orúkọ Jésù lè sáko panda rìsátò ní nàìjíríà takabura sáko para ẹ pé orúkọ Jésù Olúwa kó dìde kó ràn ọ́ lọ́wọ́ Olúwa kí àwọn ọ̀tá rẹ̀ ká lónìí o Olúwa dé ràn mí lọ́wọ́ ask God to arise to help you Olúwa dé ràn mí lọ́wọ́ Olúwa dé gbè mí níjà ẹ jẹ́ àgbàlagbà Olúwa dé ràn mí lọ́wọ́ Olúwa dé gbè mí níjà ní orúkọ Jésù ìgbéjà kó fún mi borí ìgbéjà kó fún mi ṣẹ́wọ̀n ní orúkọ Jésù Olúwa dìde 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 nínú ayé àwọn èèyàn kó náwó agbára ńlá Olúwa dìde nínú ayé àwọn èèyàn ara ìṣòro ní àṣálẹ́ yìí Olúwa kó dìde nínú ayé yìí kó fi ọwọ́ agbára rẹ̀ ẹ gbàládùá Olúwa dìde nínú ayé àwọn èèyàn yìí ó dìde ni ó sì fọwọ́ agbára rẹ̀ ẹ gbàládùá Olúwa wà dìde ní o wà wá fọwọ́ agbára rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí Olúwa wà dìde ní o wà á fi ìṣẹ́gun rẹ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí ní orúkọ ara ìṣòro ní orúkọ Jésù kó gba gbogbo tó ti sọnù padà wá àfàdàbà ní orúkọ Jésù Olúwa dìde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù Olúwa yóò tán lónìí let it be over gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́ gbogbo tó jẹ́ ká yọ̀ mí kún gẹ́gẹ́ bí onígbàgbọ́ gbogbo tó kù sínú ayé mi Olúwa ṣàṣeparí lónìí Father complete tonight ẹ ṣàṣepọ̀rí inú ayé mi ẹ ṣàṣepọ̀rí inú ayé ọmọ mi ẹ ṣàpètòrí inú ayé mi ẹ ṣàpètòrí inú ayé mi ẹ ṣàpètòrí inú ayé mi ẹ porúkọ Jésù kí Olúwa kó ṣàṣepé inú ayé yín lọ́wọ́lọ́wọ́ yìí ẹ já porúkọ Jésù mi tẹ́wà Olúwa ṣàṣepé inú ayé mi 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 labashurapa ẹ porúkọ Jésù Olúwa ṣàṣepé lórí iṣẹ́ mi Olúwa ṣàṣepé inú ayé mi náà ọdún yìí ask God to complete his work in your life ask God to bring his work forward in your life ẹ kì í iṣẹ́ rẹ nínú ayé mi kó tẹ̀síwájú iṣẹ́ rẹ concerning my life open your mouth and pray lift your voice and pray to God orúkọ Ọlọ́run kó ṣe àṣepé ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà tó gbọ́ Ọlọ́run gbọ́ Olúwa ṣàṣepé nínú ayé mi ní orúkọ Ọlọ́run àṣepé nínú ayé mi ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa ṣàṣepé nínú ayé mi ní orúkọ inú ọdún yìí wà wíbẹ̀ ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣe àṣepé nínú ayé ọmọ rẹ Olúwa ṣàṣepé nínú ayé mi Olúwa ṣàṣepé lórí iṣẹ́ mi Olúwa ṣàṣepé nínú ọ̀nà mi ẹni máa ń sọ ní gbàládùá Olúwa ṣàṣepé ní orúkọ Jésù Olúwa ṣàṣepé rìsáàdàbà ràṣíùnlẹ̀wọ̀ Olúwa ṣàṣepé nínú ayé mi ní orúkọ Jésù Olúwa ṣàṣepé ní orúkọ Jésù Olúwa ṣàṣepé ràṣíùnlẹ̀wọ̀ Olúwa ṣàṣepé ní orúkọ Jésù ask God to complete it this year Olúwa ṣàṣepé nínú ayé àwọn èèyàn yìí àṣepé orí rẹ nínú ayé mi ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọkùnrin tó dá mi ní orúkọ gẹ́gẹ́ bí bàbá somebody pray gẹ́gẹ́ bí ìyá ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọmọ Olúwa ṣàṣepé nínú ayé mi Olúwa ṣàṣepé nínú ayé mi ní orúkọ Jésù lórí ìdáwọ́lé mi gbogbo ẹ jẹ́ àgbàládùá kí Ọlọ́run ọ̀run ó ṣàṣepé orí rẹ̀ nínú ayé wa lórí iṣẹ́ wa lórí ayé ọmọ wa Olúwa ṣàṣepé orí rẹ̀ nínú ayé mi ẹ jẹ́ àgbàládùá
Ọlọ́run ṣàṣepé orí rẹ ní ọ̀nà mi Olúwa ṣàṣepé orí rẹ ní ayé mi ní orúkọ Jésù ẹni tó pọ̀ ní pàtàgbára ṣàṣepé ní orúkọ ask the Lord to complete it Olúwa ṣàṣepé orí rẹ ní ayé mi ìwọ ọ̀nà àbáyọ̀lá ìwọ ọ̀nà àbáyọ̀lá ìwọ ọ̀nà àbáyọ̀lá ìwọ ọ̀nà àbáyọ̀lá ìwọ ọ̀nà ògólà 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 ní orúkọ Jésù ìwọ ògólà ìwọ ọ̀nà ògólà ní orúkọ Jésù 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 ó yá kó là fáyà àwọn èèyàn ní orúkọ Jésù ó yá lórí iṣẹ́ àwọn èèyàn yìí ní orúkọ Jésù ọ̀nà àbájáde kó là ọ̀nà àṣeyọrí kó là lórúkọ Jésù ó bẹ̀ sí là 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 ọ̀nà àbáyọ fún mi ògo ńlá àràtàkà pàtà rapato ní ìbẹ̀gẹ̀bọ̀ àràtìkìlẹ̀bọ̀ ọ̀nà yàrá ó bẹ̀ ṣẹlẹ̀ ó bẹ̀ ṣẹlẹ̀ ó bẹ̀ ṣẹlẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ọ̀nà ìyanu ọ̀nà ògo síbi ńlá kó jáde wá lórúkọ Jésù rọ̀ṣíkà bàbá kó jáde wá rìpàtì ọ̀nà ìyanu kó là fàyè ọ̀nà ògo kó là fàyè lórúkọ Jésù lórúkọ Jésù landabo ṣìkàbà laparusakaba Olúwa ṣẹbẹ ìyanu ṣẹlẹ̀ ojú òwúrọ̀ tí àwọn èèyàn yìí Olúwa ṣẹbẹ owó fara gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa orúkọ Jésù ó ti pè ọ́ Ọlọ́run sọ nígbà Isaiah chapter 8 verse 18 ó ní èmi àti ilé mi ó ní I will wait upon the Lord that hideth his face from the house of Jacob and I will look for him. Màá wá èmi ó dùn de Olúwa bẹ́ẹ̀ ni tó ti gbójú ara rẹ̀ kúrò lọ́dún ilé Jákọ́bù ṣùgbọ́n ó dùn de I will wait for him and I will look for him. Màá wá and now you are looking for him now. Olúwa fàárẹ̀ hàn fún mi Olúwa mo ti tọ̀ wá láṣẹ lẹ́yìn Olúwa náà agbára jẹ́ gbogbo àwọn èèyàn tó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ kọ́bẹ̀ sí wọ́n agbára lórúkọ Jésù kọ́bẹ̀ sí wọ́n agbára lórúkọ Jésù kọ́bẹ̀ sí wọ́n agbára kọ́bẹ̀ sí balẹ̀ wọn gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ lórúkọ Jésù kọ́bẹ̀ sí ìmọ̀lẹ́ àkọ́bẹ̀ sí náà lórúkọ Jésù kọ́bẹ̀ kọ́bẹ̀ sí náà lórúkọ Jésù rásìkò bàtíà lókàtí bàbúṣàbà kí mọ̀lẹ́ kọ́bẹ̀ sí náà inda kapasiti kaba lórúkọ ní Olúwa ṣíbẹ̀ Olúwa ṣíbẹ̀ Olúwa ṣíbẹ̀ Olúwa ṣíbẹ̀ Olúwa ṣíbẹ̀ mú ayé wọn ṣíbẹ̀ múnú wọn Olúwa ṣíbẹ̀ mú ayọ̀ wọn kún ṣíbẹ̀ lárabáyọ̀ ṣíbẹ̀ fàwọn lórí sókè ṣíbẹ̀ lórúkọ Jésù ṣíbẹ̀ inú ayé àwọn èèyàn that sign àmì yẹn kó bẹ̀ sí fara àmì yẹn kó bẹ̀ sí fara àmì yanu yẹn kó bẹ̀ sí fara ní orúkọ Jésù àmì ògbẹ́ yẹn kó bẹ̀ sí fara. That mark for glory àmì ògo yẹn kó bẹ̀ sí fara ní orúkọ Jésù àmì ògo yẹn kó bẹ̀ sí fara ní orúkọ Jésù àmì ògo yẹn kó bẹ̀ sí fara ní orúkọ Jésù ní orúkọ Jésù àmì ògo kó bẹ̀ sí fara ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa yà mí lẹ́nu wọ́n yóò dúró tì mí surprise ní ọgọ́ Olúwa yà kó wá gbára ńlá fi yà mí lẹ́nu. Olúwa yà mí lẹ́nu kọ́dún ìjọ parí. Father, surprise me before the end of this year. You have heard several times that God want to surprise you. Ó yẹ yà mí lẹ́nu. Ẹ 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 yà mí lẹ́nu. Lásùkàbà. Ẹ yà mí lẹ́nu. Lórúkọ Jésù. Ẹ yà mí lẹ́nu. Lórúkọ Jésù. Rásìdúràbà. Lórúkọ Jésù Olúwa yà mí sẹ́ Olúwa yà mí lẹ́nu àní gbàdúrà pé kí Ọlọ́run kó yà ọ́ lẹ́nu. Let God surprise you in this prayer. Olúwa yà wọ́n lẹ́nu Olúwa yà wọ́n lẹ́nu Olúwa yà wọ́n lẹ́nu ní orúkọ Jésù wonders of God Olúwa yà wọ́n lẹ́nu àní gbàdúrà Olúwa yà mí lẹ́nu lórí ọmọ mi ohun táyé kò lè ṣe é ṣe kó bẹ̀ sí ṣe inú ayé mi ohun táyé pé mi lè dà Olúwa mú ju bẹ́ẹ̀ lọ yà mí lẹ́nu. Yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu,
Olúwa yà àwọn èèyàn yìí lẹ́nu ní orúkọ Jésù. Olúwa yà àwọn èèyàn yìí lẹ́nu ní orúkọ Jésù. Olúwa yà ṣẹ́ wọn lẹ́nu. Àní gbàdúrà yà mí lẹ́nu, yà mí lẹ́nu, olùgbàlà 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 yà àwọn èèyàn yìí lẹ́nu ní orúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Let the miracle begin to happen. Ìyanu lọ́rọ̀ wẹ́gbẹ̀lú ní orúkọ Jésù. Ìyanu mi máa ṣẹlẹ̀, ìyanu mi máa ṣẹlẹ̀. Ó yá gbàdúrà. Let your miracle begin to happen. Ìyanu mi máa ṣẹlẹ̀, bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ọ̀wà. Begin to happen now, begin to happen now, begin to happen now, begin to happen now. Lórúkọ Jésù. Ìyanu bẹ̀ ṣẹlẹ̀, ìyanu bẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Rosaura lapendele o. Ìyanu àwọn èèyàn yìí kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu yín lórí ọmọ kó bẹ̀ sí ṣẹlẹ̀. You are for signs and wonder. Olúwa ló pe ayé rẹ bẹ́ẹ̀ o. You are for signs and wonder. Olúwa ló pe ayé ọmọ rẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ìyanu owó yẹn kó bẹ̀ ṣẹlẹ̀. Ìyanu bí tó wà gbé yẹn tí wà sùn yẹn kó bẹ̀ ṣẹlẹ̀. Ìyanu dáwọ́lé rẹ kó bẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. O ní dànù mà ní orúkọ Jésù. O ní dànù mà ní orúkọ Jésù. Ògo Olúwa kó fara nú ayé ẹ, nú ayé yẹn. Ògo Olúwa kó fara ní orúkọ Jésù. Ògo Olódùmarè kó fara dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé ní ọdún yìí ní iṣẹ́ ẹ̀ ó ti pè mí ní iṣẹ́ I am for signs and wonder. Olúwa dọ̀ sí fún iṣẹ́ àmì iṣẹ́ àmì. Olúwa iṣẹ́ àmì rẹ kó fa àánú ayé mi. Iṣẹ́ àmì rẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí fa àánú ilé mi. Ẹ jẹ́ àgbàládùá that mark. You are for signs and wonder. Wo òwúrọ̀ dẹ́n tó ń fọwọ́ rọ́ sẹ́yìn. Ní orúkọ Jésù. Ó yá iṣẹ́ àmì agbára rẹ kó bẹ̀rẹ̀ sí fa lórí ayé mi. Kó bẹ̀rẹ̀ sí fa lórí iṣẹ́ mi. Ó yẹ sọ́dàdùá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa rasanduleba ratindaba. Ó yẹ orúkọ Jésù. Olúwa sọ wọ́n di àẹ́ńtàtáyà. Iṣẹ́ àmì kó gbàdé ayé wọn. Iṣẹ́ àmì kó gbàdé ilé wọn. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. The Bible told us in Isaiah chapter 10 verse 27. It says, it shall come to pass in that day. Today, that day shall be my day today. That day shall be today for me. Remember what the Lord is saying. It shall be in that day. It shall come to pass in that day, which is going to be today for me, which is going to be today for your life, which is going to be today for your dream, for your children, concerning your life. It's going to be today. And it shall be in the past, it shall come to pass in that day, that his body shall be taken away from off thy shoulder. You see, the burden is going to be taken away from off thy shoulder, and his yoke of thy neck. What you are carrying, or what that you are that imposed on your life. You see, in that day, which is going to be today, it is going to be today. We are going to go along. What Jesus said, let it be in my life today. Nikapataya, let it be in my life. Lord Jesus, le parusanda, ratinga pasimule upa, nekuria masindele uwa, rasikataya, rasikutakaba, uluashebe. They are for signs and wonder. I want you to they are for signs and wonder. They are for signs and wonder in their home, in their life. They are for signs and wonder. In the life of their children, they are for signs and wonder. In their marriage, they are for signs and wonder. Orúkọ Jésù ohun àmì ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí fara ní orúkọ Jésù. He said today he is going to lift up the yoke from you. That yoke be removed. Ìwọ ìdè ẹ jánu ayé mi o. It shall come to pass in that day that his burden shall be taken away from thy shoulder, and his yoke of thy neck, and the yoke shall be destroyed because of the anointing. Is the yoke shall be destroyed because of the anointing. Let the anointing that is in the name of Jesus Christ break the yoke.
Jesus' name. Let the anointing in the name of Jesus. Matariamakoparaba. Set free. Deliver. Set free. Deliver. Set free. Masako pata. Ritantigaba. Deliver. Set free. Yo, Jesus. Matoria Masotrebo. Deliver in the name of Jesus. That bondage. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí bàjẹ́ nínú ayé àwọn èèyàn yìí yóò orúkọ Jésù ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀ ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀ you are for signs and wonder ohun àmì ní ọ̀wà ohun àmì ògo ní ọ̀wà ohun àmì ìrànlọ́wọ́ ní ọ̀wà lórúkọ Jésù ohun táyé súnmọ́ rárá ó bẹ̀ sí já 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 yóò orúkọ Jésù ìdí ẹ̀kọ́ bẹ̀ sí já ohun àràkàlà ó bẹ̀ sí dá sáà gbogbo àràkàlà ó bẹ̀ sí dá sáà ohun àràkàlà ó bẹ̀ sí dá sáà gbogbo ìrànkìràn ó bẹ̀ sí wọlé. Let God begin to help you right now in Jesus' name. Our Lord, we pray. It is by the anointing groups are broken. Anointing in that present tonight. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kó wòsàn. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kó gbà ọ́. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kó tú ọ sílẹ̀. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ padà. Bí oṣù yìí ti fẹ́ parí, ìwọ ogun abánijáde, ìwọ ogun alénikiri, ìwọ ogun òkè gbọ́ ohun ò ní gbà. As this month is coming to an end, begin from today. Ìwọ ogun náà wọlé lọ. Ẹ ṣàmì dáadáa lórúkọ Jésù ó yẹ wọlé lọ. Nípa agbára jíde o, mo fọ̀hún agbára jáde lónìí ní orúkọ Jésù. Ìwọ ogun wọlé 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 oya wọlé lórúkọ Jésù ó wọlé by the authority of the Lord. Gbogbo tó ń dààmú ìtẹ́fẹ́ wọnú àdúrà yìí, whatever thing that troubles your heart, whatever thing that is heavy in your heart, in your life, because you have cast it before the Lord. Torí kò tí yàn dá fún Ọlọ́run ọ̀nà àbáyọ kó bẹ̀rẹ̀ sí là ẹbẹ̀rẹ̀ sí yí ẹbẹ̀rẹ̀ sí rí ìyanu. Begin to see that your miracle begin to see now. Oya kó bẹ̀ sí ṣẹlẹ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀ ìyanu ayé yín kó bẹ̀ sí ṣẹlẹ̀ ìyanu ayé yín kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù kó bẹ̀ sí ṣẹlẹ̀ ìyanu ayé yín oya kó bẹ̀ sí ṣẹlẹ̀ ìyanu ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù ní òyàdà rètèlì àmàndò yàrá ìyanu ayé àwọn èèyàn yìí ṣẹlẹ̀ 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 begin to happen now begin to manifest their miracle ọ̀nà àbáyọ kó là àdúrà kó gbà fún yín ní orúkọ Jésù ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà ẹ lọ rí àánú yẹn gbà ní orúkọ Jésù ẹ lọ rógun yẹn lò ẹ lọ rógun yẹn lò ẹ lọ rí ògo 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 yẹn lò ẹ lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà ní orúkọ Jésù àdúrà yín kó gbà. Mo yẹ kí Olúwa ní àṣálẹ́ yìí látòrí ìtẹ́ àánú kó fọhùn jáde àánú kó ṣe tí láṣẹ pé àánú kó parí fún yín àánú kó gbé orí yín sókè àánú kó lànà àbáyọ fún yín àánú kó lànà àbáyọ fún yín ọwọ́ rẹ kó bẹ̀ sí ṣe ohun tuntun àṣàmì dáadáa ọwọ́ rẹ kó bẹ̀ sí ohun tuntun mú àṣetì kó kúrò lọ́wọ́ yẹn ogun àmúbọ́ kúrò lọ́wọ́ yẹn ṣàmì dáadáa ogun àmúbọ́ kúrò lọ́wọ́ yẹn lórúkọ Jésù kúrò lọ́wọ́ yẹn lórúkọ Jésù kúrò lọ́wọ́ yẹn out of that hand failure out of that hand lórúkọ ẹ jáde lórúkọ Jésù jáde màní àdàbà ìlọrin kó mú agbára kó di àṣà ẹ jáde ká má lè padà mọ́ àwọn èèyàn ẹ lọ rí ayọ̀ ẹ lọ rí ayọ̀ ẹ lọ rí ayọ̀ ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ayé ayọ̀ kó dàpọ̀ máyé ìkorò kó jìnnà sí ọ̀nà yẹn ojú òní tì yẹn ojú àdó òní tì ọ́ lórúkọ Jésù lọ rí ìrànlọ́wọ́ gbogbo ògiri wájú ẹni kó wọlú rẹ̀ agbákábá kó lù rẹ̀ wájú rẹ̀ lórúkọ Jésù Olúwa kó gbé yín lórí sókè Olúwa kó lànà àbáyọ fún yín látòní lọ ojú òní tì ọ́ òní gbà ṣá òní wí ṣá ọ̀run yóò dáhùn sí ẹ ò rẹ́rìn ayọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus' name our Lord we pray. I want to ask God what you need. Lọ́kẹ́ bí ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò láti fẹ́ lára rẹ̀ rèé pé Olúwa àkókò ti tó láti rántí ayé mi o it's time for you to remember my life àkókò ti tó láti ràn mí lọ́wọ́ àkókò láti ṣe ohun tí mò ń béèrè fún mi Ọlọ́run tó lè ṣe é
Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ tó lágbára láti sọ̀rọ̀ ayé mi dayọ̀. Jésù olórí ọ̀fẹ́ ńlá. Jésù mo gbójú mi sókè. Àpáta ayérayé, àpáta, àpáta, àpáta ayérayé. Ṣé ibi sáàtì mi? Àpáta ayérayé yẹn kó ràn lọ́wọ́. Àpáta ayé yẹn kó dìde fáyé rẹ. Àpáta ayé yẹn kó fọ̀ lọ́wọ́ sókè. Jésù jẹ́ kí omi ẹ̀jẹ̀ tó ṣàn níra ẹ kó ṣe ìwẹ̀ náà fún ẹ̀ṣẹ̀ mi. Ìkàbàlùpà sí kalaba rìpàtúlẹ̀ mẹ́ ayé àwọn èèyàn kó rí àánú gbà. Jésù náwó ògo sínú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó yílé yẹn ká ohun tó ń ṣe ti Ọlọ́run kó parẹ́. Gbogbo tó yílé yẹn ká kó parẹ́. Ilé yẹn kó wà lálàáfíà. Ibi àní gbọ́nu ilé wa, àní gbọ́ ìbínú ilé rẹ. Ó rí Màsáyà lórúkọ Jésù, àní gbọ́ ibi jìnnà. Gbogbo ẹni tó rò kó jẹ́ nígbè lórúkọ Jésù títí ń játayọ̀ bẹ́ẹ̀ ni ó ti fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti ṣe é ṣe fún mi. Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe fún ọ. Ó ti jẹ́ kó ṣe é ṣe fún ayé rẹ. Yóò àkúkú máa. Àkúkú ṣe é ṣe mo máa. Ó ti ṣe é ṣe. Àkúkú ṣe é ṣe mo máa wò. Torí mo gbàgbọ́. Ṣe é ṣe. Bí ọ̀tá gbógun bí ọ̀tá kọ̀. Tí ọ̀tá lè kó sọ́nà àbáyọ sẹ́. Mo ní ó kúkú ṣe é ṣe mo máa wò. Àkúkú ṣe é ṣe mo máa. Àkúkú ṣe é ṣe mo máa wò. Torí mo gbàgbọ́. Ṣe é ṣe nínú ọdún yìí. Ibi táyọ̀ pé lò títí pín sẹ́. Ibi tó ọ̀tá sọ pé kò sọ́nà àbáyọ fáyé rẹ̀ ni. Torí pé o ti dé pé Olúwa o ti gbẹ́kẹ̀lé sẹ́. Mo ló ti ṣe é ṣe mo máa wò. Ó ti ṣe mo máa. Mo ló ti ṣe mo máa wò. Torí mo gbàgbọ́ á ṣe é ṣe. Torí mo gbàgbọ́ á ṣe é ṣe. Lórúkọ Jésù. Torí mo gbàgbọ́ á torí ọmọ sẹ́. Torí mo gbàgbọ́ á ṣe é ṣe. Torí àgbàgbọ́ á ṣe é ṣe. Torí àgbàgbọ́ á ṣe é ṣe. Ó ti rí bẹ̀ fọ́. Ó tó bèrè wájú Olúwa, ó ti rí bẹ̀. Ó ní dààmú mọ́. Your suffering, your years of toiling is over. Ó ní sunkún mọ́. Ire yẹn farahàn. Ògo yẹn bú jáde. Ọwọ́ rẹ̀ tẹ̀ ẹ́. Olúwa ṣàánú fún ọ. Ó ráàánú la gbà. Tábìlì tó ti ń retí yẹn, Olúwa tẹ̀. That table that you have been waiting for, Olúwa tẹ̀. Lórúkọ Jésù yóò ṣẹlẹ̀. Orí bẹ́ẹ̀ ò ní sọkún. Àní sọ ẹnikẹ́ni nù. Ọwọ́ àánú kàn ọ́. Ọwọ́ agbára tẹ̀lé ọ kiri. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa mo yá mi ẹ súnmọ́. Agbára jíjẹ kó wọnú mi lọ. Omi ẹ kó mú ìwòsàn wá. Kó mú ìjùsílẹ̀ wá. Kó mú ìmọ̀lára wá. Nínú orúkọ Jésù. Ó di ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹni tó wọ́n máa lọ́rọ́ bí. Èyí tó ti bí ìkẹ́kọ̀ọ́ ò ní sọnù. Ní orúkọ Jésù. Go in God's grace and return back with a testimony. In Jesus' name, our Lord we pray. Amen. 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 Let's put the man in prayer. Continue by God's grace tomorrow morning, Eastern time. The Lord your God will do great things in your life in Jesus' name. Orun ọ̀fẹ́ Jésù bọ́ gbé o. Orun rẹ kójú orun dúdùn. Have a sound sleep. You will not be trouble in your dream. O ò ní dààmú lójú àlá rẹ. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. Thank you everyone. Bye bye.
Jésù yìí alágbára ni ó ti ṣe o.